ẹ jọ̀ọ́ ẹ má wò mí níran, ẹ bá mi dá sí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o. Ìyá Mr. Isaac Fayose pẹ̀lú Ayo Fayose wọ́n ti jáde o láti wá ṣàlàyé lórí rògbòdìyàn tó ń lọ láàrin ìdílé wọn. Ṣé gbogbo wa la ti rí rògbòdìyàn tó ti ń lọ láti bí ọjọ́ mélòó kan nípa ìdílé yìí? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí màmá yìí sọ. Wọ́n bẹ àwọn ọmọ Nàìjíríà pé kán má wò wọ́n níran, kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n ṣàánú wọn. Ọjọ́ alẹ́ nu wọn wà yìí. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fọ́nrán yìí. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mẹ́tò yìí fúngbà àkọ́kọ́ tí ẹ ò tí ì fọ́lò wa, ẹ dákun ẹ dábọ̀ ẹ fọ́lò wa, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹbí mi, ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin ẹbí wa lọ́tùn àti lósì, ẹ kúrọ̀ ìrọ̀lẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà rere tó ń gbọ́ mi, ẹ kú ìrọ̀lẹ́ ẹ̀yin ikọ̀ àti ìrìjú gbogbo. Èmi ni Olúfúnkẹ́ Victoria Fayose, Olúwa yóò ṣe. Ṣẹ́ni tó ń ṣe ìyá Ayo Fayose, èmi ni ìyá àwọn ọmọ náà tó pẹ̀lú àwọn àbúrò ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má wò mí níran, ẹ bá mi dá sí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má wò mí níran, ẹ bá mi dá sí, ẹ bá mi gbàdúrà sí. Ẹ̀yin bàbá gbogbo, ẹ̀yin màmá gbogbo tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin abiyamọ gbogbo, ẹ̀yin abiyamọ ẹ dákun ẹ má wò mí níran. Ẹ̀yin ikọ̀ àti ìríjú Olódùmarè, ẹ jọ̀ọ́ ẹ má wò mí níran, ẹ má wò mí níran. Mo ní ìdádúrà yín, mo ní ìdí ẹ dákun ní àkókò yìí. Ìjì lélẹ́yìn, ìjì ní kí ìjì kó kẹ́rù ẹ̀ kó lọ kó padà. Tí ó bá ṣe ìjì, ọmọ àwa máa sọ pé wọ́n ń bọ̀ wá lé mi jáde kékeré. Ìjì ni kì í ṣàwọn àwọn tí ò mọ̀ gbàtà bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ọmọ tó ti lóyún wọn tó ti gbàtà bẹ̀rẹ̀ iṣẹ́. Ìjì nìyí bí kó tó di pé ẹ̀gbọ́n wọn bẹ̀rẹ̀ sí dáhùn sí. Ẹ jọ̀wọ́ mo bẹ̀ yín o, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á tì yín lẹ́yìn. Ẹni jìyà lórí ọmọ ká tó wá máa jìyà lọ́wọ́ ọmọ. Ayé yìí ò ní bàjẹ́. Ẹ̀yin abiyamọ, ẹrù tí abiyamọ kì í tú wọn ní gbéyálé wa. Lópin ọdún ayọ̀ la máa fi ṣe. Ọdún tá à ń wò yìí ayọ̀ la máa fi wọbẹ̀, ayọ̀ la máa fi ṣe. Ẹ jọ̀wọ́ mo bẹ̀ yín, yóò dára fún yín. Ògo ni fún Ọlọ́run wa. Bàbá wa ọ̀run, bàbá ti ń gbàdúrà fún mi. Olúwa àdúrà náà kó máa gbà fẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni kó rí. Àní ṣòfò ẹ̀mí o, àní fojú sọ́kún àwọn ọmọ ìyá, àní fẹ́ agbàrún ẹ̀wọ̀n o. Ọ̀run á bá wa gbé wọn ró o. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ṣàánú mi, ṣàánú gbogbo abiyamọ. Gbọ́ àdúrà, wọ́n jà fi ìyàgbẹ̀yìn ayé o. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Hallelujah.